mọ́ kó jíire lò pólé o bó wà fèrè mọ́jọ́ kó jíire ní sàárẹ̀ mo ní bọ́lọ́jọ́ bí òní Abiola Jelilah Olaitan bá ti jíire àbùsébùsé torí ọdọọdún lóró gbóngbó ọdọọdún lẹwà wà ó jàre ara pápá lábẹ́ tu ibi kìjàkìjà lábẹ́ ẹ̀sìn òjòjò wá ní ìṣòwò kọ́mọ́lé náà jàkókòkò lárọ́ tá ń lé ẹ̀rádùn máa dá rẹ̀ wà nínú àwọn obìnrin Àbíkẹ́ Adé o mo ní okú ọjọ́ òbí tó ní tó bẹ́ẹ̀ láyé ẹ̀rádùn máa dá rẹ̀ wà nínú àwọn obìnrin ìbàdí àrán aláyọ̀ ọmọ Abiola àwọn òbí rẹ̀ òkúkú ní tanámọ̀sáré rẹ̀ lágbára ọba ní Èdùà Àjọkẹ́ Adé ní bọ́ délé àwọn baba ńlá baba tó bí ọlọ́mọ gangan Àbíkẹ́ Adé o ìwọ lọmọ Agboluaje ọmọ bàrà Ọ̀yọ́ Mèsì ọba aládé adé ọba ìwọ lọmọ òjìlóru kan bẹ́ńbẹ́ ọmọ ọbẹ̀ rírì lókun Àbíkẹ́ ìwọ lọmọ oṣù pálẹ̀ àní ogun àwọn baba ńlá baba rẹ̀ Agboluaje wọn lẹ́ni ọwọ́ rẹ̀ bá tó ẹni ọwọ́ rẹ̀ bá tó ẹni ọwọ́ rẹ̀ bá tó kó tún un ṣe ọmọ òjìlóru ṣe bí ọba ìwọ lọmọ nàkan ni à ń lọ ààfin tìkọ̀tìkọ̀ ni à ń lọ ààfin iṣu oko níta lẹ́yìn ọgbà iṣu Agboluaje níta ní gbangba oko mo wá ní ọtí sọdún èyí wá tún ṣe tẹ̀mí yìí sí láyé ọlọ́run ọba òkùnkùn níjọ́ ramáyé nírẹ̀lẹ̀ ọ̀sìn mọ̀ọ́gá ni ìjọ àjùmọ̀jọ́ òkùnkùn nídìíjọ́ wọn nìkan lójú àgbo bá wá ní ta ní kọrin ewì látẹ̀ẹ̀kan Àgbékẹ́ Akéwì lórúkọ tèmi jẹ́ èmi lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré ńlọ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ ẹ̀ká ni mí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́.